carry all the way. Ashabi, Ma. what are you doing? Come and do one oriki for me. Which oriki? Just do anyone. Okay, let me do a Ogbomoso. Okay. Let's go. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́. On where? Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété. Mo ní àṣẹ tètè wá máa dorí kí ilé àwọn bàbá tó bí ní lọ́mọ. Hey, Opa! Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété o. Ìlú tó ti ń jẹ kàkọ́ tó mú kan yangọlé. Ògo jàjàjà kókó Ògbómọ̀ṣọ́ rí. Olóyè ológun ni bàbá yìí ṣe. Ògbómọ̀ṣọ́ máa fòdó jà. Ògbó ní bá ọjà lò lọ́gbọ́n nínú. Mo ṣe béèrè ní Ajagungbadé ń bá ọ ṣe. Ògbó iṣu ní ìdíyàn. Ògbó ẹ̀yà àjòlèlè. Ògbó làgbàdo tí ní lágbàdà tí ń kẹ́kọ̀ọ́ yọgọ nílẹ̀ ajílété. Ẹ yóò mọ̀ pé òdórí ẹlẹ́mọ̀ṣọ́ ló di Ògbómọ̀ṣọ́ nínú ilẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìyá àbárúkú ìbàwúlòwò mẹ́kún sun. Bàbá àbárúkú ìbàwúlòwò mẹ́kún sun. Ìkòkò